ìbẹ̀rẹ̀ ohun gbogbo bí ìpìlẹ̀ ilé lórí o. dáfún filélẹ̀ lórí àpáta má filélẹ̀ lórí yanrìn. filélẹ̀ lórí yanrìn má filélẹ̀ lórí àpáta. pápánjó àwọnúgbó ọ̀gbàrá òjò àwọ̀ yanrìn. bínú bá bọ́ gbàrá òjò àwọ̀ yanrìn lọ gẹ́rẹ́gẹ́rẹ́. ìpìlẹ̀ ò bá sunwọ̀n ilé àwò ìpìlẹ̀ ò bá sunwọ̀n ilé àwò ìpìlẹ̀. kì í ṣe pé kọjá àyè rèé lóòótọ́ gbogbo wa là ń tọrọ kí ìfàwọlé tó wà wá àmọ́ ìfà eléyìí ṣé kò ní í fàmì lápò ya. ẹ tó ti wá rí olólùfẹ́ rẹ báyìí. àti ìfojú kan wa látìgbà tó ti wọnú àbá bá mi àti bàbá rẹ̀ lọ́n fi wá fúnra wa àwọn sì lọ́nà ọ̀rọ̀. ọ̀rẹ́ mi ẹkún náwó ní. ìnáwó bíi ti bò. ìfanikílẹ̀ ń ṣe ní kọ̀rọ̀ tójú Olódùmarè òdó ẹ̀mí lẹ̀ ń ṣe ní kọ̀rọ̀ tójú Olódùmarè òrí jẹ́ mi ìwọ lọ́mọ ègún jẹ́ mi ìwọ lọ́mọ èṣù ọ̀daràn ọ̀rọ̀ ìkọ̀kọ̀ Ifá ní ọ̀yọ́jú rẹ̀ síta ọ̀rọ̀ ìkọ̀kọ̀. ọ̀run tóbi ilẹ̀ fẹ́ ayé pàápàá ó tóbi jàrìn-jàrìn ọmọ ìyọ́ láyé pẹ́ ẹ̀mí rẹ̀ ò ní bọ́ lójijì. àìbá mọ̀ torí bàbá pé yọ̀pẹ̀ ó lè yá bàbá ní yọ̀ọ̀yà ó lè pẹ́ bí n bá tiẹ̀ lè gun ara tó ń gbà tí ọba fi dàgbà kan lọ́rùn ọmọ mi ní ọ̀fẹ́. awo omi o bọ́ bá jẹ́ pé bó o ṣe fẹ́ nu kò sí láìfí ń bẹ̀ kò sì sí tó burú ń bẹ̀ sọ́rí kò sí tálágbẹ̀dẹ rẹ tí ò lè fi rìn mí rọ kò sì sí tó níṣọ̀nà mi náà ò lè fi yí rẹ gbẹ́ ìwọ ń bàbá ọmọ èmi bàbá ọmọ ìyá ọmọ sì rè wo kò sí láburú bẹ́ẹ̀ o kò sí láburú àmọ́ ńgbà míì àti sọ dàbí àti ṣe òtún dàbí àti gbà. àwòye ti ṣe ìwọ bàbá rẹ̀ rè tèmi ọmọ tó bí ọmọ mi ọmọ mi ọmọ rẹ̀ kí á ní tó pínyà mbẹ. àwo ó dáwó ó dìmọ̀lẹ̀ ó dáwó ó dìmọ̀lẹ̀. àdéhùn bá rí bẹ́ẹ̀ náà ṣàlàyé ọ̀rọ̀ yìí fún mi láti jọjọ́ yìí mi ì lè fẹ́ fádùn. ìyàwó rẹ ni òun lọ́fẹ̀ẹ́. ara lè ní gbàgbé àdéhùn wọn fojú di àdéhùn. bọ́ wá fi bojú ojú rẹ̀ ń sàárẹ̀ bí mo bá ti di ire àkùṣe ṣe. yàtá bí mo bá ti di ire àkùṣe. wọ́n wí bẹ́ẹ̀ mo pe rọ ni ipe wà sí kíláà kó ti wọnú àbá yìí ẹ yọjú sí mi bí wò tẹ̀ wá kí mi ṣé yẹ kó ń wálé bàbá rẹ̀ wá sùn n ti ẹ̀ bọ́ lọ́rọ̀ kí là ń kó kí là ń kó mọ́ta. kí là ń kó sí ń bẹ́ẹ̀ kí là ń kó tí ì dé. sórí rí òbú. rárá o ṣé rí kí là ń kó ń bẹ ní ó ń ṣiṣẹ́ owó tí kí là ń kó bẹ̀ dé owó tabua ní òkú wálé fún yín. mo dárò mo jẹ́ gbèsè. ṣì sùúrù. bẹ́ẹ̀ tí mo ń ṣeré ẹ̀yin ológun owó gbọ́mọgbọ́mọ. ìfọ̀sọ̀ olórúkọ táyà ìsọ̀mí àárín àgbàlá wa. jẹ́ sọ̀rọ̀ jàre kiri bẹ́ẹ̀ tí mo ń ṣeré bẹ́ẹ̀ àgbéyàn lọ báwọn ẹ̀ ọkọ̀ gbé lọ ẹ̀ mú padà wá ẹ̀ gbé lọ ẹ̀ mú padà wá àbúrò tí mi lè jẹ́ o kò lè jẹ́ oògùn owó. ìrora sọ̀rọ̀ fi ṣoògùn owó ṣe rí títí ìparí oṣù yá wa kí là ń kó dé bí kí là ń kó bá sì ti dé yóò kó owó bọ̀ owó tabua ní eégún rẹ̀ rìn. orí rẹ̀ burú ìparí oṣù kan ìparí ọdún ni àbúrò tàbí ti sí owó pàṣẹ bá dé owó pọ̀ dákun ṣé wọn ò nílò owó ni. ṣé ìmọ̀ pọ̀ gàlẹ́ mi èmi sì ti parí iṣẹ́ tèmi lọ́wọ́ ẹ jẹ́ kí là ń kó lò ó ṣiṣẹ́ owó ó sì bẹ̀rẹ̀ ni. mo ti gbọ́ wá tí wàá sọ fún ọ mo fún ọ ní ìjọ mẹ́ta kí mo ti ẹ̀ bí ọ mo fún ọ ní wòye ọ̀la nígbà ní àbúrò mi nígbà ní àbúrò mi tí n bá bú ọ bá lè bá wa dá sí ẹ ṣe sùúrù kí mo ti ẹ̀ wí gan-an bá lè bá da tí ò dáadáa kábíyèsí gan gbọ̀ sí ìfojú rẹ̀ rí mọ̀ bọ́ nílẹ̀ yìí. àbí ẹ̀rọ àrí orí mo sì ṣe o orí mo ṣe ó sì á fẹ́ dìgbò lọ báyìí sí mi ò ní jẹ́wọ́ lọ́rọ̀ kí là ń kó yìí báyìí.
Lagos boy bonjour. Bonjour ọmọ Èkó. Ṣé pé o fẹ́ sọ fún mi pé kò yá? Rárá sá o. Ṣé kí n ṣe jáde sá? Mo fẹ́ jáde. Mo tẹ sáré ní fọ́rọ̀ kékeré kan ní ó jẹ́ wá important gossip láti rí yín sá. Àwọn náà sọ. Ẹ ṣe sá. Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ dáàdì mi ni sá. Kí ló ṣe? Nígbà tí wọ́n kọ lẹ́tà sí mi tí mo ka lẹ́tà yẹn mo rò pé àárò mi ló sọ wọ́n sá pé kí n wálé ní ìjẹ̀bú yẹ̀ wá àti pé ìyàwó àfẹ́sọ́nà mi tí mo fẹ́ lẹ́kọ̀ọ́ ó ti lóyún. Ọkọ rere ògbónákú ọjọ́ àbẹ́ náà sọ wá gbọ́ nàgbànàgbà sáàsá àbẹ́ ní jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀yẹn ni mo ní kí n fi tún wọn létí kété tí mo lè fi tún wọn létí tán láti mi fariga ni wọ́n ní mi lè fọ́ ọmọ yẹn nítorí pé níbi táyé la dídé yìí àwọn tó ṣèbà mi fẹ́yàwó kan lẹ́sìn náà abúlé tá a wà yìí. Padà pé ń bọ̀ fẹ́yàwó lẹ̀. Bó ṣe sọ fún mi nìyẹn. Kí ló máa ń ṣe wọ́n lábúlé náà? Ṣé o mọ̀ pé kẹ́hìn má travel out àrùn ni o? Àrùn ni. Bó ló ti máa rò kó máa bẹ́ẹ̀ fẹ́yàwó sílẹ̀ tí o mọ̀ choice ẹ̀ ni? Kò lè work. Tó bá tiẹ̀ mọ̀ choice ẹ̀ sọ́mọ orúkọ kọ́lọ̀ tó fẹ́ sọ́mọ bó o ti fẹ́ kó ga tó. Mo jẹ tí ro gbogbo ẹ̀ sá mo ti wá òkú bábúlé ṣe tó ẹ̀yin nìkan ni mo lè wà bá tẹ́lẹ̀ bá mi bá wọn sọ̀rọ̀ ìyẹn ló mú mi sọ pé kí n yọjú sí sá. Màá gbìyànjú kò sórí bàbá kí nìkan bẹ ní ọ̀dọ̀ wa a máa mú bí starch báyìí ni tí wọ́n bá kó báyìí tó bá fi síbi gbé báyìí yóò dìde pẹ̀lú abọ́ ni bàbá ẹ̀ láti díjú kí nìyẹn lọ. Bẹ́ẹ̀ ni balẹ̀ ẹ gbọ́rọ̀ bọ̀rọ̀bọ̀rọ̀ ó máa di arí ni àmọ́ èmi á gbìyànjú lórúkọ máa bá sọ̀rọ̀ tó ń bọ̀ wá ní pé kó gbọ́ kó gbà àmọ́ tí ò bá gbà wọ́n ní bá sọ̀rọ̀ gbọ́ mi máa bá ti sọ pé bó ṣe fẹ́ bó ṣe kẹ́kẹ́ ọkàn máa sọ pé o ti gbó kó máa sọ pé kò gbọ́ àwọn ìwà àgbàlagbà ní ọmọ kí ń wọ ohun ọfẹ gbọ́ o lè rú láì lo oṣù ká torí òde ní ta ẹ kí ni bíntì wàá sọ pé o ti gbọ́ tó adìrí ráyè bẹ́ẹ̀ ṣe tiẹ̀ á fi lè tẹ̀lé lọ sí èkó lọ́bọ̀ ṣe tìyàwó ẹ̀ òye ẹyin ń bọ̀ bá dé wàá dé bá tó ní tẹ́lẹ̀ yùn àṣẹ dandan yóò dì mẹ́rin mọ́ lọ èkó ní àpá. Yorùbá yìí ti yí mi sá àgbàyìn àdàlẹ́ ọ̀dà ọ̀kàrẹ̀ ọmọ Èkó ọmọ Èkó ó sì máa ṣe irú nǹkan báyìí ó fẹ́ ọmọ Èkó fọ́mọ Èkó àtọ́ àlè wí ọmọ ilé má bú nínú gbogbo nǹkan. Ìpìlẹ̀. Ọ̀rọ̀ yìí gbèrú kí ni ká ti wá gbọ́ kó jẹ́rú èmi ni mò ń ṣe lọ́kọ láyà pẹ̀lú rú ìyá yìí ṣé wọn ò ní sọ mí lẹ́nu ṣé kìí ṣe pé kọjá àyè rèé lóòótọ́ gbogbo wa là ń tọrọ kí ìfàwọlé tó wà wá àmọ́ ìfà eléyìí ṣé kò ní í fàmì lápò ya kó tó wá di pé aráyé máa bú mi pé oníjẹkújẹ ni mi àfi kí n ro ó tó ti pé ayé máa sọ mí lẹ́nu torí kejì mi rí mi kó sọ gígùn kí n máa gbógi aládì ẹ̀rù lè pọ̀ ju tèmi lọ. kí là ń kó ẹ dẹ̀ sọ pé tẹ bá ti wo tv tán ẹ má bá mi nínú bedroom mi ìdẹ̀ wá tó rẹyìn kí ló dé. lóòótọ́ ni mo sọ bẹ́ẹ̀ àmọ́ ṣe rí inú yàrá yín yẹn ó tutù ń bẹ́ẹ̀ ti pọ̀ jù torí ẹjọ́ tí mo wá bá yín tá a jọ sọ̀rọ̀ nígbà máa kúrò nínú yàrá yín báyìí kò jọ bí orí fífọ́ kò jọ bí ibà kódà wọn ò gbádùn ara mi torí ẹni ìṣe wá. ìgbà tẹ́tí mọ̀ pé bẹ́ẹ̀ tutù bẹ́ẹ̀ tètè sọ fún mi àti báyìí ń pa ẹ̀ sọ kọ́kọ́ fún mi. ẹ pa o ẹ pa yóò mọ tutù náà ni yóò tutù. ibi ilé ọ̀hún náà inú ilé náà ni bó pẹ́ bóyá gbogbo ẹ̀ náà lájọ máa lò sí pọ̀ ẹ bá mi sún ká sùn ẹ bá mi sún.
kí là ń kó ẹ má kẹ́yìn sí mi gbogbo ìtẹ̀ ń ṣe iye mi mo ní ìdè ẹ ní ìdè kẹ́ máa ṣe fún mi ṣùgbọ́n ohun tọ́lọ́run bá ti dà sẹ́dà lágbàdá àfi kéèyàn máa yàn ni ṣe rí ìlérí tí mo ṣe fún tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo tún ṣe ìmí ìpamọ́ tẹ́ pé gbogbo nǹkan tí mo fẹ́ láti ara yín tí n bá rí nǹkan ọ̀hún tọ́lọ́run ọba òkè tó ṣe fún mi kí là ń kó ẹ̀yin gan ẹ mọ̀ pé mi kì í ṣe alábàárà mo rè jẹ màá tọ́jú yín màá sọ yín di ènìyàn ẹ fọkùn ṣe rí bẹ ṣe ń bèrè mi gbọ́dọ̀ yẹ kí n máa bẹ̀rù gbogbo ohun tójú mi ti rí kí là ń kó kò yẹ kẹ́ ṣe báyìí fún mi náà ọkọ mi olówó orí mi onítèmi ìdùnnú mi ẹni bí ọkàn mi ẹ jẹ́ ká sùn ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn ọkọ mi. Ipile. Adépéjú mo ti ṣetán mi ti ń jáde lọ. Máàmì ẹ má pẹ́ o ẹ mọ̀ pé mi náà jáde tẹ bá ti pẹ́ ẹ̀ ní bá mi ń lé o. Ṣé lóòótọ́ tí ẹ̀gbọ́n náà Adépéjú báwo ni ṣé òun gbúrò Bámidélé. Bámidélé ó ti sọ̀gbà tóun máa dé fún mi. mo lérò pé ó yẹ kí ìwà àti Bámidélé jọ rìnrìn àjò yẹn ni. Máàmì ṣebí wọ́n ní ẹni tá a bá ń gbéyàwó bọ́ abọ́ òkè ń garun. Bẹ́ẹ̀ àti wípé ẹ mọ̀ pé ọ̀rọ̀ mi ló lọ sọ lábúlé ẹ tí wàá fẹ́ kí n tẹ̀lé lọ ṣé ẹ̀yin fìyẹn kọ́ mi. òótọ́ ló sọ ọmọ dáadáa wo èmi ti ń lọ ṣó ti gbọ́. ẹ má pẹ́ Máàmì ẹ tẹ́kẹ̀ ara yín o. Ipile. ọ̀rẹ́ mi ń bẹ lẹ́ńkùlé mọ́ ọ̀bọ̀. bóde jàre bóde. mọ́ ọ̀bọ̀. ó dá ń gbà wọn. ó yá mọ́ ọ̀bọ̀. fádùn. ẹ̀rín sàǹpẹ̀kẹ́ rẹ inú rẹ ń dádùn àbí kí wọn ò ṣe bí. ó ní téèyàn bá ti rólólùfẹ́ ni inú ẹni ò mọ dùn ní. bẹ́ẹ̀ni o. ẹ tó ti wá rólólùfẹ́ rẹ báyìí. àti fojú kan wa látìgbà tó ti wọnú àbá bá mi àti bàbá rẹ̀ wọ́n fi wá fúnra wa àwọn sì lọ́nà ọ̀rọ̀. ọ̀dà má wàá jáfara o kó o sọ fún bàá rẹ̀ gbogbo ohun tán bá ní í ṣe kó o ṣe ní kíákíá kẹ́ ẹ mọ́ fìná sórí òrìlé sùn tó bá sì ti wá ń lọ sí gbòòrò kó tètè mú ọ dání ni o. iṣẹ́ ọ̀rẹ́ mi àbí kí wọ́n bẹ́ẹ̀ yán ni. ò lè mọ̀ ọ́ yan ọ̀ fi kọ́ yín. nǹkan ní kí ẹ sílé ni o. ó ṣe o fádùn ìyọjú sí oníwọ̀n. kú iṣẹ́ o. ó ṣe o ọ̀rẹ́ mi. Ipile. My dear látẹ̀kọ́ tí mo ti dé ẹsẹ̀ sọ pé kí ni mo bá bọ̀ láti ibi tí mo lọ. ọ̀rẹ́ bínú ni. nǹkan tí mo ń bọ̀ tí mo bá bọ̀ rẹ̀ wọ̀n. kí ló ṣẹlẹ̀? ẹ ṣì bá a. kí ni wọ́n kọ? ọkọ mi wọ́n sọ pé mo ti lóye oṣù méjì. irọ́ o olóṣù méjì ayọ̀dà wọ́n ṣé pé àti lóyún oṣù méjì báyìí. mo ti lóye oṣù méjì ọkọ mi. mo mà dúpẹ́ o àmọ́ mo fẹ́ sẹ́ kẹ́sì kankan fún mi. kí ni nǹkan náà fún mi. ẹsẹ̀ fẹ́ kẹ́ tẹ̀lé mi lọ́sàbùlé wa. mo ti sọ fún yín pé kò sí ohun tó ẹ fẹ́ tí mi ń ṣe fún. ṣé pé tẹ̀lé mi lábúlé wa. ẹ tẹ̀lé mi lábúlé wa. wọ́n sọ wíyé nílé. Ipile. fádùn okun o ọmọ ọlá oko oríire ṣé o ti rí ilé ọkọ lọ ẹ lọ́wọ́ fádùn òjọ̀gbọ̀n mọ̀ ṣe lọ́hùn o ṣé o ti gbọ́ ilé ọkọ gbàjọ̀gbọ̀n o àbá ọkọ àbá ọ nínú o èyí ọkọ èyí ọ nínú o kété wọn ni kò bá ti bá lílo ọkọ rẹ àwọn kété rẹ ní o ọ ti gbọ́ mọ̀ gbọ́ ọkọ rẹ lẹ́nu o wọn ọkọ rẹ bá ti fẹ́ ni kó ṣe kó o lágbára Ọlọ́run wàá bí sun wàá bí wàlẹ̀ níbẹ̀ èyí okun. ọ̀rẹ́ mi tiẹ̀ náà dà àdó kárí àmì. ẹlẹ́dàá mi dùn
Èmi ló tún dé. Ọ̀rẹ́ mi. Ẹ kú náwó ní. Ìnáwó bíi ti bò. Ó yé mi ó yé ọ. Àsopọ̀ mọ̀ ni. Làwọn mi ni bàtà ń kó létù. Ẹ ṣe bí ọ̀dọ̀ yín là ń gbé ìyàwó bọ̀. Ìyàwó bíi ti bò. Ọ̀dọ̀ wa. Fàdùn. Ọ̀dọ̀ wa. Ìyàwó ẹ̀gbọ́n rẹ. Ẹ̀gbọ́n mi bá mi dé. Ẹ sopọ̀ mọ̀ ni. Èmi náà ń gẹ̀ ẹ́ tẹ́lẹ̀ ni. Èwo ń ti gíga dákun má fi nà mí mú mọ́ ọjọ́ rẹ̀. Tó bá jẹ́ òní kò sí wàhálà. Ìǹtẹ́ ẹ̀jẹ̀ ìǹtẹ́ mu ó ń bẹ́ẹ̀ lé. Ó dà ọ̀rẹ́ mi. Ẹyin o. Ó bá ti délé ọkọ rẹ̀ wọ́n jẹ́ kébi ó pa o kó o tọ́jú rẹ̀ dáadáa. Ìwọ náà ó sì rí i pé bó bá ti ń tọ́jú ọkọ rẹ̀ dáadáa ó mọ bójú rẹ̀ pàdé ni. Fáfúnkẹ́ sórí bójú rẹ ti rí bẹ́ẹ̀ náà nìkan ló ń lọ dákun ló fi lójú àná mi ò fi sẹ́ràn. Ìyá ẹ̀gbọ́n mi bá mi délé ó wà fẹ́ fadùn. Ṣé ojú ẹ̀gbọ́n mi bá mi délé fọ́ ni tí wọ́n rí gbogbo palẹ̀ mú tẹ̀ ń ṣe ni? Ẹ̀gbọ́n rẹ bá mi dédé rí ó dà ń gbọ́ òde fáà dáná ṣẹ̀kẹ̀ ọdún nílé rẹ̀ bí àmì kí lẹ́yìn sọ bí ọba yìí ti gbà pàdé aláwòrán. Ìbẹ̀sẹ̀ pagán. Ọgbẹ́nu rẹ̀ sọ̀rọ̀ ẹ̀ pàgbàlagbà ń parọ́ rọ́bù bàbá nǹkan jẹun lóun fẹ́ gbọ́ ọ̀rẹ́ kò gbọ́dọ̀ gbọ́ nǹkan kan o gbọ́dọ̀ gbọ́ o tí a bá yín fẹ́ òun lèmi náà bá fẹ́ o. Mo ti gbọ́ ìyá rẹ̀. Wá. Ẹ̀gbọ́n mi bá mi délé. Ẹ̀gbọ́n mi. Tani ẹ? Ẹ̀gbọ́n mi má pariwo. Fáfúnkẹ́. Ẹ̀gbọ́n mi. Ìyá yìí yẹn wà. Wọ́n ti gbé nǹkan gbẹ̀yìn, wọ́n ti gbérù yín látẹ̀yìn. Gbérù mi látẹ̀yìn ti báwo kí ló ṣẹlẹ̀? Ẹ̀gbọ́n mi sẹ́yìn ní alẹ́ òní gangan ni wọ́n gbé Fádùn kàlẹ́ wọlé. Fádùn? Bẹ́ẹ̀ni ẹ̀gbọ́n mi. Ọmọ bàbá rò? Bẹ́ẹ̀ni. Ó dà báwo ló ṣe gbọ́ báwo ló ṣe mọ̀ gan? Ẹ̀gbọ́n mi dákun ẹ má sọ pé mo wá sọ fún yín o kódà mo pa fún ìyá mi ní pé mo fẹ́ lọ rí ṣègbọ̀nsẹ̀ ni o. Ẹ̀gbọ́n mi ṣé ẹ rí ìfura lògùn àgbà ọ ẹ sì mọ ọwọ́ bá mi àpènà pé tínú bá bí wọn tó kò sí ohun tí wọ́n lè ṣe kò sí ohun tí wọ́n lè dá lára. Ó ti dà mo ti gbọ́ máa lọ tiẹ̀ mo ti gbọ́ tiẹ̀ mo ti gbọ́ tiẹ̀ máa lọ Fáfúnkẹ́. Ẹ̀gbọ́n mi dákun. Oníṣòro tí bàbá mi fẹ́ ṣe ni ọ̀nà tí wọ́n fẹ́ gbà yọ ni tí wọ́n fi ń pè ń dúró ọ̀sẹ̀ kan káwọn tó lè tẹ̀lé mi lọ ṣe tìyàwó tí mo fẹ́ wá ṣe kódà tí ọmọdé bá gbogbo wọn kúkú ìyá gbogbo wọn sísè aláti ṣe máma ti ṣàrẹ. àwọn kan tí mo sọ pé wọ́n pèsè lẹ́dìí ọ̀ nígbà tó sì ń lé tó bá mi sọ̀rọ̀ lórí ẹ̀ ó ti pèsè rẹ̀ ó ti yọ gbogbo ẹ̀sìn ni ó bá ọ láàmú ọgbọ́ ìkan lára rẹ̀ rè akọ rèé tí wọ́n bá ti mú i tán abo rẹ̀ ló fi lè lò orí. ọmọdé ni bàbá yìí ṣe ń pè mí bàbá yìí ò mú kí n ọkọ̀ fẹ́nu balẹ̀ pọ̀ mu wọn wá gbé fún mi kí n mú. ọ̀kàrẹ̀ o ti mú. ó gba igi yìí. ó wọlé sí ọ̀la wọn rà pẹ̀rẹ̀ lẹ́nu rẹ̀. mo mú bá mi mo ti mú. ẹ̀bù lélẹ̀ ìmọ̀wọ́ bẹ́ẹ̀ nǹkan ló ti lò. bàbá fẹ́ sùn lálẹ́ ní kò lò ọgbọ́ ọ̀kàrẹ̀. ọ̀rẹ́ mi Àjàsà wo sọ́ọ́rí nígbà táyà mi bá ṣe jẹ tán tó o bá jẹun yóò tó o jẹun yóò bá tán wo ń wà ní ọkọ oríṣiríṣi gbogbo ọtí tó bá bọ̀ bọ̀ fún ọ wo ọwọ́ àmọ̀tí débi pé àwọn ọgbọ́n bọ́ bá lè wà láàmú tí yóò mo ní jọ lọlé o
àjẹpá yìí lọ́sùn. má gbé yín wá wọn dàgbére pé wọ́n sùn sí. Ìpìlẹ̀. bàbá mi bàbá Sàrò. bàbá Sàrò. àgbẹ̀ tutù ń gbọ́ ṣé lóòótọ́ ni sọfẹ́ rí bẹ́ẹ̀ ni àbí kò jọ bẹ́ẹ̀ ṣé rọ ni àbó òótọ́ Bámidélé ọmọ rẹ ń kọ́. Bámidélé wọ́n ló kó yẹn àmọ́ pẹ̀lú gbogbo tó ṣẹlẹ̀ yìí kí ni ìlú ọkàn ti. ìpìlẹ̀ ò bá sunwọ̀n ilé àwò ìpìlẹ̀ ò bá sunwọ̀n ilé àwò ìpìlẹ̀ àgọ́gọ́ ṣe ní ìpìlẹ̀ ò bá sunwọ̀n.